dákpẹ́ fún ọlọ́run àtọ̀rọ̀ ike àti ìgẹ̀fà nàbọ̀ muhammad sallallahu alayhi wa sallam. Ìbéèrè tí wọ́n béèrè ni pé ẹni tó jẹ́ transporter tí ó wá já sí pé bùkátà bí kó fi mọ́tò ẹ̀ kò ń tí ẹ̀sìn ò lọ́wọ́ sí tó wọ́n máa péjú ẹ wá bí ọtí bí ajá àbí ok. So àkọ́kọ́ ni pé ta bá wo kọ̀díyà ọtí èèyàn ò gbọ́dọ̀ ṣe ìkúni lọ́wọ́ lórí ẹ̀, kì í ṣe ọ̀rọ̀ ẹni tó bá mú nìkan ni ọ̀ràn ẹ̀ wà lórí ẹ̀. So àkọọ́lẹ̀ hadithi wà tí annabi sallallahu alayhi wa sallam tó ní iṣẹ́ bíi ilé ọlọ́run lórí ọ̀rọ̀ ọtí yóò máa bẹ lórí ìran àwọn èèyàn bíi mẹ́wàá. Bẹ́ẹ̀ni lórí ìran àwọn èèyàn bíi mẹ́wàá. So ẹni tó bá mú ara ẹ̀ náà ni ọ̀daràn ni kírímínà ni. Bákan náà ẹni tó bá rà á fúnyàn kírímínà ni, ẹni tó bá fi ṣèyàn lálejò kírímínà ni, ọ̀daràn ni. Kódà ẹni tó bá ràn yàn lọ́wọ́ láti gbé, ẹ̀rí pé gbólóhùn ìrànyàn lọ́wọ́ láti gbé yẹn. So irú èèyàn bẹ́ẹ̀ tó wá lo transport ẹ̀ tó fi báyàn gbé ó ti kó sínú ẹ̀. Abẹ́nìkan gbèrú ló wá ní jọ àfa ràn mí lọ́wọ́ ọrùn mi ti fẹ́ kan yóò ya gan ni o. So bó ṣe rí ni ó yẹ ó pẹ́ kó tó yẹ, kì í ṣe irú téèyàn ràn yàn lọ́wọ́ lé lórí. Bẹ́ẹ̀ni àfa yìí mọ̀ dájú o, àti báyìí pé n tó tu sí nìyẹn. So ètò ẹ̀sìn wa a ti sọ fún pé n tó ń tukọ̀ wa ni alkitab wa sunna. Kì í sì ṣe ìwà ọ̀dájú ṣùgbọ́n ìtẹ́ ọba dẹ́dà Allah subhanahu wa ta'ala ìtẹ́lọ́rùn ó lékè gbogbo ojúpọ̀nà pé a fẹ́ tẹ́ ẹ̀dẹ́ èèyàn lọ. Ṣẹ́rí pé yẹn ń sìn nọ́ọ̀sù wà fún tó clear. Allah subhanahu wa ta'ala ìyàtọ̀ sí nọ́ọ̀sù hadith yẹn, Allah subhanahu wa ta'ala náà kì wá nílọ̀. Ó ní ta'awwanu 'alal birri wa taqwa wa la ta'awwanu 'alal ithmi wal udwan. So ìyẹn kọ̀díyà tọ́lọ́ ti dé nìyẹn. Ṣùgbọ́n kọ̀díyà alájá ṣùgbọ́n kan méjì ni ó ti yẹn ń sìn. So ó depend ìgbà míì lè wà kí àlù bí kéèyàn bá wọn fi mọ́tò gbé, ìgbà míì dẹ̀ lè wà based on tó bá hàn síyàn. So ìyẹn kì í ṣe téèyàn máa mú dájọ́ ẹ̀ wá ní ṣàǹkìlì ti mutlak bẹ́ẹ̀, but tí irú òótọ́ tí yẹn náà sùn wà lórí yẹn wọ́n lọ.